wálé ọlálẹ́yẹ òní tẹ́ òní rámáyé lọ́lá olúwa òní mọ̀ṣì. igúrugú kọ kì í kú léwe ìrún àkàràmọ̀kò kọ́ mú ọbọ̀dọ̀ wá ti lóṣù. alágẹmọ èkó kékeré wọ̀ ni àìgbọ́kú dà lọ́rùn eṣinṣin ìwọ òní báwọn púpọ̀ wọ̀wọ̀ láyé tó wá kó o pẹ́ lọ́kọ́ ni kése kó o bá wọn lẹ́mi tó kù lókè pẹ́. mẹ́bọ́dọ̀ ọdún ní sápẹ́rúwé ojoojúmọ́ ayé lórí tá ń gbẹ́bọ̀ kálọ̀ ó lé. òkè òkè ń tàṣà mẹ́bí lókèlókè lóṣù ń kọ́lé sí. bá a rẹ́ni tó ní o má lo kádà lóòdì ọ̀run tá a kọ̀ fún ẹni ó jẹ gbà. bá a sì rẹ́ni àbùkù tó ní o má ṣe délẹ̀ kan ìlérí ń kọ́ o irú wọn ni kí wọ́n jì sínú fi gbẹkùn. ó kárí okòrè sí ọmọ wòyíra wòyíra kó má bàa rẹrúkẹrú ẹrúkẹrú abilà lẹ́nu wòyíra kó má bàa rágbákígbá igbákígbá àbíkọsọ lára wòyíra kó má bàa rẹ síkẹ́sì ẹ̀sìkẹ́sì ní gbólóhùn rẹ̀ sọ́lẹ̀. owó jẹ́kẹ́ fúnkọ̀ lóbìnrin ìwà ọkọ̀ kò jẹ́kẹ́ fúnkọ̀ méjì sílé bẹ́ẹ̀ bá fúnkọ̀ méjì sílé bí ìbolúwa rẹ̀ bá mọ́rọ̀ kiri ni okò ló fodó tìdí ló kà sọ̀mọ́lẹ̀. kúkúrú rèsè wọn ló jọ gígùn ahun rọgbọdọ̀ ìrèsè wọn ló jọ gígùn ejò kàkà kí wọ́n kùn lóko ṣe ni wọ́n erukutu bí igbó oko okò rèsè ni yín ọmọ adẹ́ta nílàlà elése ọmọ arọ́mú koro elése ọmọ arọ́mú kara okò rèsè ọmọ wòyíra. bàbá wa Lawrence Àjàní Olúdélé kẹ ẹ pẹ́ láyé ẹ ò ní mọ sàárè ọmọ ìbànújẹ́ kéré tóbi ò ní wọlé tọ̀ yín wá o ẹ ò sì ní báwọn dẹni ẹ̀dá fétí ẹ̀ gan pé. bírúbásọ́lá làṣẹjẹ ìròkósọ́lá làṣẹfà táǹgbàtà yòókù tó ní kéré máa wodò tòun tẹ̀rí wọ́n jọ ń lọ. bàbá wa Lawrence Àjàní agbẹ́gunlẹ́yà tí ń sùn bàbá jígun pèrèkú etí lòlólúdélé atólúpokù tó ń gbọ́ ní kàkàkà. bí wọ́n bá bí lérè wípé talẹ̀ tó ń kọrin ewì yìí ẹ jẹ́ kó yẹ wọn pápólúwa jí yín ni ọ̀dọ́mọdé akẹ́wì gbẹ̀rọ̀dé táráyé ń wí àjànàkú tó mi gbódìtì láàjì.